Seyi Makinde sọ baálẹ̀ mẹ́rìnlá di ọba aládé lọ́yọ̀ọ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Seyi Makinde ó ti ṣe àgbéga ipò fún àwọn baálẹ̀ mẹ́rìnlá ní ìlú Ọ̀yọ́ nípa sísọ wọ́n di ọba aládé. Ọjọ́ Ẹtì Friday tí ń ṣe ọjọ́ kẹtàlá oṣù kejì ọdún 2026 yìí ó ní gómìnà Makinde ló mọ̀ sọ àwọn baálẹ̀ náà di ọba níbi ayẹyẹ tó wáyé ní Olivet Heights níjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Ọ̀yọ́. Igbákejì gómìnà Ọ̀yọ́ Báyọ̀ Lawal ló mọ̀ sójú fún Makinde. Òun ló gbé ọ̀pá àṣẹ fún àwọn baálẹ̀ tó di ọba náà. Àwọn baálẹ̀ tíjọba Ọ̀yọ́ sọ di ọba náà rèé: ọba David Oyèdìran, ọba Àfọ̀njá Múkáílà, ọba Samuel Odùnrìndé, ọba Isiaka Tẹ̀là Títílóyè, ọba Fákáyọ̀dé Alówónlé, ọba Sàláwù Oyèníran, ọba Ọláníyì Adégbóyè, ọba Tìjání Ajéìgbé. Àwọn ìyókù ni ọba Oyèlékè Yusuf, ọba Lámídì Jímọ̀, ọba Ganiyu Búsàrí, ọba Asimiyu Jímọ̀, ọba Jímọ̀ Oyèlẹ́yẹ àti ọba Abel Oyèkàn. Nínú ọ̀rọ̀ gómìnà Makinde, ó ní ìgbéga tó dé bá àwọn baálẹ̀ tó di ọba yìí ó fi hàn bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bó ṣe fẹ́ràn ìṣẹ̀ǹbáyé àti àṣà tó sì ń bọ̀wọ̀ fún ìjọba ìbílẹ̀ nípa mímú àlàáfíà àti ìdàgbàsókè wáyé lẹ́sẹ̀kùkú tó súnmọ́ aráàlú jùlọ. Makinde kí àwọn ọba tuntun náà kú oríire. Ó ní bí wọ́n ṣe jẹ ọba yìí òun fẹ́ jẹ́ kí wọ́n fi aṣíwájú rere kí wọ́n fi hàn. Ó sì tún tọ́ka sí bí ìjọba òun bó ṣe ka ipò ọba ìbílẹ̀ sí tó. Mo fẹ́ rọ gbogbo ẹ̀yin ọba yìí láti máa gbé òtítọ́ àti ìwà ọmọlúàbí ga fáwọn èèyàn yín, kí wọ́n mọ ìgbà yín fún àlàáfíà, kí wọ́n nípa nínú ìjọba yín, kí wọ́n sì rí àtìlẹ́yìn ìjọba gbà nínú àwọn ètò tí yóò tún ìgbésí ayé aráàlú ṣe láàyè wọn. Gómìnà Makinde ló sọ bẹ́ẹ̀. Ó ní ipò ọba ilẹ̀ Yorùbá kò mọ̀ kéré nílẹ̀ Áfíríkà. Ọ̀kan lára àwọn ipò tí ọ̀wọ̀ wà fún jùlọ tó sì ti pẹ́ ni. Makinde sọ pé bẹ́ẹ̀ ló sì wà nínú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ títí dòní. Kí adé pẹ́ lórí o, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, káàsì ó pẹ́ lẹ́nu kárin kése. Àdúrà gba Olúwatóyìn ló ń kàròyìn sí létí láti kàn ní ẹ̀yà Yorùbá World TV. Bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ máa bá wa like, ẹ máa share, ẹ máa comment. Ẹ má tún gbàgbé láti bá wa subscribe sórí YouTube channel wa, kẹ́ wá bá wa tẹ notification bell láti lè máa máa wo ètò wa lọ́kòjọ̀kan tó bá ti gorí ìkànnì yìí. Ẹ ṣé pọ̀ tẹ́ ń wò wá o, a kú sinmi òpin ọ̀sẹ̀, ọ̀pọ̀ ẹ̀ báyìí lèmi àti yín ó ṣe lókè ìpẹ́ o.